oògùn wèrè, àrùn ọpọlọ. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ wípé tí ẹ bá ń rí igba àbí oríṣiríṣi ènìyàn tó ń kọjá tó ń lọ lójú pópó, gbogbo wọn kọ́ ni wọ́n ní àlàáfíà. Tí èèyàn bá ti mọ̀ wípé gbogbo ẹni tó ń rìn, tó ń wọṣọ, tó ń lọ, tó ń sọ̀rọ̀ kọ́ ni ó dápé nínú ọpọlọ rẹ̀, kò ní jẹ́ ká lè ṣìwàwù, kò ní lè jẹ́ ká bínú àbíjù. Ṣùgbọ́n o, mo fẹ́ túmọ̀ oríṣiríṣi ohun tó ń fà á tí àwọn èèyàn wa fi ń di alárùn ọpọlọ. Àkọ́kọ́ òun ni wípé ayé a máa fi ṣèèyàn, yálà lára àfọwọ́fà ẹni, yálà lára ìdíwọ́ àbí àwọn àgbàlagbà ó kọsẹ̀ lára wọn, a máa fà á. Màá sì sọ ọ̀nà àbáyọ tó o lè fi jàbọ́ nínú àrùn ọpọlọ àbí o ní ẹni tó ń ṣe é lẹ́gbẹ̀ẹ́. Èmi kì í bá wọn wò ó, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olóye àtonímímọ̀ nípa àṣírí ìrìn àjò ayé, a rína rí díẹ̀ àwọn ọ̀nà àbáyọ láti lè fi tọ́jú àwọn àdojúkọ irú nǹkan bẹ́ẹ̀. Eléyìí ló fà á tí a fi mú eléyìí wáyé, torí mo ní ọ̀pọ̀lọpọ̀ ìpè lábẹ́ aṣọ tí wọ́n sọ fún mi pé bàbá, kí ló dé tẹ̀ kí n bá wa mẹ́nu bà àrùn ara àbí àìsàn ara. Wèrè tí ó jẹ́ wípé àfọwọ́fà, yálà bóyá àìkíyèsára nípa nǹkan fífà, èéfín àbí nǹkan mímu lọ́pọ̀lọpọ̀ jù tó lè ta àbùkù àbí tó lè da ọpọlọ láàmú, ó wà lọ́tọ̀. Èyí tó jẹ́ wípé àfiṣe ọwọ́ ayé òun ni ó wà lọ́tọ̀. Ẹni tó jẹ́ wípé inú ìran ẹ̀jẹ̀ òun ni ó ti ṣe àgbákò wípé ó lè padà di aláǹgànná ní ọjọ́ iwájú. Ẹlòmíràn ò tiẹ̀ tún wá mọ̀ wípé ẹgbẹ́ aláǹgànná tún wà nínú àwọn ẹgbẹ́ tó wà nínú ayé, tó jẹ́ wípé tí ènìyàn bá jẹ́ ẹni tí ó wà ní ìlànà ẹgbẹ́ aláǹgànná yìí àbí tó jẹ́ ọmọ ẹgbẹ́ aláǹgànná, ó lè ṣeé ṣe kó jẹ́ wípé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan yóò mọ ìrìn lára ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn Yorùbá ní nǹkan tí wọ́n fi ń dani lọ́pọlọ rú lóòótọ́. Fún ẹni tó bá sọ wípé kò sáyé, wọn a máa dọ́gbọ́n ẹ̀kújẹ́kújẹ́ kan, wọn á dẹ̀ ṣe é. Ẹni tó bá fira ẹ̀ sílẹ̀ tí ò tọ́jú ìṣẹ̀dá ẹ̀ dáadáa, ó lè ṣeé ṣe kẹ́lẹ́dàá ẹ̀ kúrò ọ̀mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé òun náà kún fún olùgbìyànjú tí kì í fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré, ó lè ṣeé ṣe kí ìṣẹ̀dá ẹ̀ kó má rọ̀ mọ́, ó lè rí fìrìfìrì kó sì jàbọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ìdílé kan wà tí a máa ń sọ wípé àbísí wọn ń dà wọ́n láàmú níbẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá kan náà ni. Ohun tó fà á òun ni wípé èèwọ̀ kan wà nínú ìran ìdílé wọn tó jẹ́ wípé nígbà tí wọ́n bá bímọ tán àbí kí wọ́n tó bímọ tán bá wà nínú oyún, wọn ò gbọdọ̀ máa jẹ. Bóyá eléyìí ti lu ìgbàdí èèwọ̀ yìí nígbà tó wà nínú oyún àbí nǹkan kan, ó máa ń wáyé bẹ́ẹ̀. Ohun tó bá sì ṣẹlẹ̀ fún obìnrin nígbà àkọ́kọ́ bí, ó lè ṣeé ṣe kó máa wáyé ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan nígbà tó tún bá fẹ́ ṣàbíamọ, àbí kí nǹkan yẹn wá fẹ́ máa di ìran. Ibẹ̀ kọ́ ni mò ń túmọ̀ sí. Ibi tí mò ń lọ, mo ti sọ díẹ̀ nípa ẹgbẹ́ aláǹgànná. Àwọn nǹkan tá a lè fi yanjú ẹ̀ wà téèyàn bá mójútó ẹgbẹ́ tó wàdí, tó bá jẹ́ irú ẹgbẹ́ bẹ́ẹ̀ ni. Ọ̀nà àbáyọ wà láti ṣe fún un tí ó sì jẹ́ wípé irú nǹkan bẹ́ẹ̀ ò ní dà á láàmú mọ́. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé aláìláìkíyèsára nípa àwọn ọmọ wa òde òní. Wọ́n fa Colorado, wọ́n fa gbogbo nǹkan yẹn, èéfín, igbó mímu, kíní kan oríṣiríṣi bẹ́ẹ̀, òun ni wọ́n ń fà. Tí wọ́n bá ti rí wípé ohun àwọn ò pọ̀, ẹ wò fún àpẹẹrẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n ń ṣe nǹkan yìí, èmi à máa dá àrùn mójú, a ní òun wo nǹkan lórí afẹ́fẹ́. Tí àìsàn ọpọlọ
ibi tó ti ń dani láàmú púpọ̀ jù òun ni àìróorun sùn. Téèyàn ò bá ti róorun sùn mọ́ tó tún wá jẹ́ wípé nǹkan gbígbóná òun ló ń wá sí ọpọlọ, ìgbà náà ni yóò máa di wípé iṣẹ́ ọpọlọ ó máa takora wọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ láti kojú irú nǹkan yìí ni wípé kéèyàn tún máa sùn déédéé, kéèyàn máa sùn ní àsìkò tó yẹ kí ó sùn. Tẹ́ bá wá rí ẹni tó jẹ́ wípé oorun rẹ̀ ò ṣe déédéé mọ́, àbí ó ti wá di wípé ó ń sọ kọ́ntọ̀kọ̀ntọ̀, tí èèyàn ò bá ti sùn láàárín ọ̀sẹ̀ mélòó kan síra wọn, ó lè ṣeé ṣe kí ó bẹ̀rẹ̀ sí ní sọ kọ́ntọ̀kọ̀ntọ̀ nígbà tí ọpọlọ ò bá nísinmi. Èyí lẹ máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n bá fa nǹkan eléèfín tán, ó máa wá di wípé wọ́n ó máa sọ kọ́ntọ̀kọ̀ntọ̀. Gbogbo nǹkan tá a bá ti lè mú tí ó bá ti lè da ọpọlọ láàmú débi wípé a ò ní padà rántí ihun tá a sọ àbí tá a ṣe lánàá mọ́, òun ni ó ń da ọpọlọ rú. Tí a bá nírú kéèsì báyìí, a ó wá lọ rèé tọ́jú egbò kan tí wọ́n ń pè ní egbò àsofẹ́yẹjẹ. Egbò àsofẹ́yẹjẹ yìí ó ṣiṣẹ́ púpọ̀ dáadáa. Ọ̀nà tí a lè gbà lò láti fi tọ́jú àìsàn ọpọlọ ó tó ọ̀nà 200. Ibi tó o bá ti mọ̀ sí òun ló máa béèrè sí. Fún àǹfààní àwa tá a fẹ́ mọ nǹkan yìí, ẹ bá mi sọ̀rọ̀ ní abẹ́ aṣọ, wọ́n fún wa ní iṣẹ́ tí a ó lò nípa nǹkan yìí. Ẹ ṣé. Ọláògùn Adégbóyèga Ifátúndé lórúkọ mi, Olúayé ọba rẹ̀ Ògbóni Alájí àgbáyé. Ẹ ṣé, ẹ má bínú, a ó máa tẹ̀síwájú lórí ètò wa. Ẹ ṣé.